bàbá kan láyé àtijọ́ 1977 ni bàbá yìí darapọ̀ mọ́ ẹgbẹ́ King Sunny Ade. Bàbá tí mò ń sọ ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Láti Ọ̀yọ́ ni wọ́n ti tàtàrí wá sílùú Ìbàdàn. Club kan wà ní Ìbàdàn gbà yẹn tí wọ́n ń pè ní Paradise Club. Àwọn àgbàlagbà ló rántí Paradise Club. Present day Fẹ́mi Johnson. Níbẹ̀ ni Paradise Club wà nígbà yẹn lọ́hùn. Bẹ́ẹ̀ ni wọ́n ti dá ẹgbẹ́ eré kan lẹ̀ tí wọ́n ń play high life music. Àwọn wo ló dá lẹ̀? Bashina Bakari, ọmọ bàbá Àyìndé Bakari. Àwọn kan ń pè wọ́n ní Bíọ́dún Bakari, àwọn kan ń pè wọ́n ní Shina Bakari. Bàbá wà ní Amẹ́ríkà báyìí. Nínú ẹgbẹ́ tí mò ń sọ yìí, wọ́n tó ń ṣeré ń bẹ̀ ni bàbá tí mo ní ó darapọ̀ mọ́ Sunny Ade. Lára àwọn tó gba abẹ̀ yẹn kọjá ni arákùnrin kan tí wọ́n ń pè ní Káyọ̀dé Dòsùnmú. Káyọ̀dé Dòsùnmú ló ta gìtá nínú board members Ebenezer Obey kó tó di pé àwọn náà tún lọ play fún King Sunny Ade. Gbogbo ohun tí mò ń sọ yìí 70s yẹn náà ni. Bá mẹ́nubà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lórí wọn yìí, wọ́n fi Ìbàdàn lẹ̀ lọ sílùú Èkó. Ṣé mọ̀ pé ìlú Èkó ló ti ń ṣẹlẹ̀, ibẹ̀ ló ti ń happen. Nígbà tí wọ́n dé ìlú Èkó, wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ Juju kan ń bẹ̀. Ẹgbẹ́ tí wọ́n darapọ̀ mọ́ yìí ní ẹgbẹ́ Juju Túndé Adéyẹmọ. Túndé Adéyẹmọ ọmọ Awẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí ni. Túndé Adéyẹmọ ń kọrin olórin nígbà. Olórin Juju ni Túndé Adéyẹmọ. 8 ni wọ́n bí Túndé Adéyẹmọ. Kẹ́ lè mọ̀ wípé àgbàlagbà ni. Mi ò mọ̀ bóyá Túndé Adéyẹmọ ṣì wà láyé, mo dá ọ̀tẹ̀. Tó má dẹ̀ wà láyé Ọlọ́run á dá wọn sí o. Ó ti gbìyànjú àti wá wọn, mi ò rí wọn náà ni. Àwọn tó ṣe rẹ́kọ̀dù tí wọ́n kọrin Keep Right 1972. Ní 1971 gan-an ti kọ́kọ́ ṣe é kó lè jáde ní 1972. Lára wọn ní Túndé Adéyẹmọ wà. Wọ́n fìgbà kan jẹ́ Túndé Adé, wọ́n fìgbà kan jẹ́ Túndé Adéyẹmọ. Onígìtá Túndé Adéyẹmọ ń gbà yẹn ni bàbá tí mò ń sọ̀rọ̀ báyìí. Wọ́n ń pe orúkọ bàbá yìí ní Demola Adepoju, ọmọ Ọ̀yọ́ ni. Tó wá sí Paradise Club láti ta gìtá kó tó gba ìlú Èkó lọ. Láti ọ̀dọ̀ Túndé Adéyẹmọ ni wọ́n gbà dé ọ̀dọ̀ SF Olówó Òkèrè. Ọ̀dọ̀ SF Olówó Òkèrè ni wọ́n ti kọ́kọ́ dábù gìtá tí wọ́n fi play nǹkan tá à ń pè ní Hawaiian. Undisputedly in the history of Juju music ní Nàìjíríà yìí, ẹni tó kọ́kọ́ play Hawaiian guitar àbí ṣe Hawaiian pedal steel guitar in the history of Juju music ní Nigeria, undisputedly, tí ò sẹ́ni tó jáde sọ pé kò rí bẹ́ẹ̀. Torí pé Hawaiian guitar tẹ̀ ń wọ̀ ẹ́ àbí pedal steel lẹ́dẹ̀ fẹ́ pé kò kí ń ṣe instrument wa. Àwọn tó ń play country music, àwọn ni wọ́n ń lo Hawaiian pedal steel guitar. Bàbá yìí ló wá introduce ẹ̀ sínú Juju music. Lóòótọ́ mo ti kọ́kọ́ gbọ́ nígbà tí mò ń ṣe ìtọ́pinpin tèmi wípé ní 1964 or 68, ìkànnì ọdún méjèèjì yẹn, bí Hawaiian ṣe wọnú music King Sunny Ade nìyẹn ni Hawaiian bá di àpèwáwò. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Hawaiian, ẹ mú àwọn gìtá tó jẹ́ pé tí wọ́n bá ń play ẹ̀ báyìí ẹ rò pé gìtá yẹn ń sun ẹkún ni. Tẹ́ ẹ bá gbọ́ sad tune ló máa ń mú jáde. Wípé Dele Òjó lo Hawaiian àbí pedal steel kọ́, kò dẹ̀ ń ṣe Hawaiian, wọ́n dàbò gìtá gangan. Òun náà fi mú sound tó jọ Hawaiian jáde. Dele Òjó ló ta fúnra ẹ̀. Ṣùgbọ́n tí mo ṣe sọ wípé undisputedly tí mo dẹ̀ dárúkọ Demola Adepoju ni wípé Demola Adepoju òun ló kọ́ Dele Òjó. Dele Òjó fẹ́ kí Demola Adepoju wá máa play Hawaiian yẹn fún òun, ṣùgbọ́n iná ò wọ̀ nítorí owó. Demola Adepoju wá fi díẹ̀ hàn Dele Òjó. Dele Òjó wá play ẹ̀ sínú single ẹyọ kan side kan báyìí. Lẹ́yìn ẹ̀wọ̀n ò dẹ̀ padà ló mọ́. Lọ́dọ̀ SF Olówó Òkèrè ni wọ́n tún ti wá play ẹ̀ lórí stage. Ọjọ́ tí wọ́n play ẹ̀ lórí stage, SF Olówó Òkèrè àti Ebenezer Obey ni wọ́n jọ play níbì kan náà.
irinṣẹ́ Ebenezer Obey ó bo ti SF olówó òkèrè mọ́lẹ̀ ṣùgbọ́n wọ́n bá ògo tí wọ́n rí lóńjọ́ yẹn àwọn yẹn làwọn èèyàn ń pè wò níbẹ̀ ni àwọn band boys bí a band men lẹ́dẹ̀ fẹ́ pé tó jẹ́ ti Ebenezer Obey náà ti wá rí pé instrument yìí dẹ̀ da gan o ẹ jẹ́ ká lọ bá commander pé tá a bá rí irú instrument yìí lọ́dọ̀ wa ìbádẹ̀ dàgbà. wọ́n yẹn gangan wọ́n wá invite Demola Adepoju wá sí orí stage commander wọ́n dẹ̀ play fúngbà díẹ̀ commander dẹ̀ like ẹ̀ wọ́n dẹ̀ ṣe àdéhùn pé tó bá tó sáà kan torí pé commander fẹ́ rin ìrìn àjò kan lọ sókè òkun pé tó ń bá ti dé kí wọ́n wá darapọ̀ mọ́ band kan ṣẹlẹ̀ àwọn kankan wá ṣẹlẹ̀ eventually Demola Adepoju olóore ọ̀fẹ́ àti orí commander lérò pé bí a commander ò fẹ́ rí àwọn bí wọ́n gbé àwọn sí is coming wọ́n kàn ṣe lọ bá wọn nìyẹn pé bí a lọ sọ́dọ̀ Sọ̀ní tí Sọ̀ní bá rí instrument yóò máa láìkẹ́ 1977 wọ́n bá lọ sí Agbo Sọ̀ní wọ́n bá play lẹ́ẹ̀kan ní recreation club ní àbí technical ní Yaba ìkànnù méjèèjì ní Yaba ni wọ́n ti kọ́kọ́ play Hawaiian Alagbo Sunny Ade kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ bí Sunny Ade ṣe fọ́ nìyẹn pé láyé ìwọ ọkùnrin yìí ò ní lọ you are going nowhere. Meanwhile lálẹ́ ọjọ́ yẹn tó máa ṣe play tán láàárọ̀ torí pé night show ni wọ́n lọ sí ilẹ̀ Haúsá láti lọ fún tour ẹ mọ̀ pé gbọ̀n yẹn àwọn olórin máa ń lọ tour ilẹ̀ Haúsá ní Sànní bá ní pé arákùnrin Demola jẹ́ ká jọ máa lọ ṣeré wa nílẹ̀ Haúsá ká máa ṣeré káàkiri Demola Adepoju ní king kò sí wàhálà ṣùgbọ́n jẹ́ kí n lọ lé kí n lọ pààrọ̀ aṣọ King Sunny Ade bá ní ìwọ kẹ eré orí igi àwa náà ti lo gbogbo agbárí yẹn rí má wulẹ̀ lọ lé lọ má ṣọ tá a bá ti ń lọ lọ́nà máa raṣọ fún ẹ máa tún ra bàtà fún ẹ máa tún ra fìlà sí má lọ lé lọ má ṣọ torí King Sunny Ade ti wò pé tí arákùnrin yẹn bá fi lè lọ lé lọ má ṣọ ó lè má padà wá mọ́ wọ́n bá bọ̀ ọdún Demola Adepoju sínú ọkọ̀ ó tán ibi tí Hawaiian ti wọnú music King Sunny Ade nìyẹn. fún yín ní sample fún ẹ̀yin tẹ́ ẹ mọ̀ bí Hawaiian ṣe máa ń dún ẹ lè mọ instrument tí mò ń pè ní Hawaiian kẹ́ ẹ lè mọ bó ṣe máa ń dún. Hawaiian nìyẹn. Hawaiian guitar Akínọlá Isaac lórúkọ tiẹ̀ òun ò sí láyé mọ́ ó ti kú láti 1982 or thereabout. ṣùgbọ́n ńgbà tí King Sunny Ade gbé Hawaiian wọlé everybody náà bẹ̀rẹ̀ sí ní wá báwọn ṣe máa gbé Hawaiian wọlé. commander náà wá Hawaiian kan ṣùgbọ́n ìyẹn kò dàbí kò ṣe dáadáa. ilé Abíọ́dún get Hawaiian Akínọlá Isaac Hawaiian yẹn ló wá padà lọ sọ́dọ̀ Ebenezer Obey play láti bí around ní ìmọ̀ bóyá 79-80 wọ́n ṣáà play wọ 1982 kó tó di pé ó kú ní 1982 yẹn kó tó di wípé wọ́n wá gba Liar D's wá play láti 82 títí wọ maybe 88-89 káwọn náà tó fi plantation yẹn lẹ̀. àwọn iṣẹ́ tí Demola Adepoju ṣe lẹ́yìn Sànní ó kọjá bẹ́ẹ̀ sà àwọn solo tó bad. ti 1977 tí Demola Adepoju ti join King Sunny Ade wọ́n ṣeré wọ 88, 89, 90 sorry wọ́n ṣeré láti 77, 78, 79, 80, 81 ìgbà tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sí àwọn òkè òkun lọ ṣe concert wọ́n jọ lọ ni pẹ̀lú àwọn Alhaji Timi àwọn bàbá mi Razaki Aládòkun àwọn Jacob Ajakaye wọ́n pọ̀ tíìmù wọn gbà yẹn ni ó solid gan wọ́n jọ ṣeré yẹn wọ 1984 nígbà tí King Sunny Ade disband ní 1984 King Sunny Ade ò fẹ́ kí Demola Adepoju lọ débi kí mo gbọ́ wípé bàbá fún Demola Adepoju ní mọ́tò kan ṣùgbọ́n wọ́n ní rárá páwọn ò ṣe mọ́ lẹ́yìn ìgbà yẹn ni wọ́n wá lọ ṣe rẹ́kọ̀dù tiwọn torí pé ó ti wu àwọn káwọn kọrin tipẹ́tipẹ́ ọ̀rọ̀ tí mo sọ fún yín pé ibi tó ń ti bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ní High Life ní Paradise in fact before then gan wọ́n ti bẹ̀rẹ̀ pàápàá nǹkan kan lẹ́ẹ̀kan mo ní àwọn tí wọ́n ní gìtá yẹn gangan àwọn tó ń kọ
country music ni bí àwọn Dollar Parton, àwọn Kenny Rogers, àwọn Don Williams, Dele Brothers. Ẹ mọ̀ wípé Demola Adepoju gbé guitar yẹn àti play sínú record tó gba Grammy. Guitar yẹn wọ́n play ẹ̀ sínú album Paul Simon ó dà pé 1986 lẹ́yìn ìgbà tí wọ́n fi King Sunny Ade sílẹ̀ ni wọ́n team up nínú tracks méjì nínú album Paul Simon. Album yẹn dẹ̀ gba Grammy Award. Àwọn gan ṣe record fúnra wọn. That was, I think, that same 86. 86. Record tí Demola Adepoju ṣe. Màá play track kan bẹ̀ fún yín. Wọ́n play Hawaiian yẹn dáadáa. Àwọn joker kan wà tí wọ́n fi pamọ́ tí wọ́n padà wá lò fúnra wọn. Lẹ́yìn ìgbà tí wọ́n fi ọ̀dọ̀ KSA lẹ̀ ní 1984. Àti wọ́n ń dàbò tó ń ráhùn tó ń sunkún. Ó di nǹkan tí wọ́n lọ play fún international artists tí wọ́n dẹ̀ fi gba Grammy. Wọ́n láwọn gba owó tó pọ̀, owó gidi pẹ̀lú involvement àwọn pẹ̀lú Paul Simon. Adepoju lélẹ́yìí record wọn tí wọ́n pè ní Eré Aládùn. 1980 kì í má sọ tí mi ò mọ̀. Bẹ́ẹ̀ 86 ẹ̀ náà ṣá ni wọ́n ti wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n dẹ̀ ti dúró lọ́hùn. Diola pedal steel guitar àbí Hawaiian guitar nǹkan kan náà ni wọ́n ṣe ló yàtọ̀ síra. Hawaiian guitar yẹn wọ́n máa ń gbé sórí ìtàn play. Pedal steel yẹn ní stand tiẹ̀. Pedal steel yẹn ní nǹkan tó máa tẹ̀lẹ́sẹ̀ bí ìgbà tẹ́yọ̀ ń tẹ dùrù ní àwọn Anglican church àbí Methodist change sound there. So pedal yẹn ó ní addition tí wọ́n fi ń pè yẹn ní pedal steel guitar. Ṣùgbọ́n tí orí ìtàn yẹn Hawaiian yẹn. Lẹ́yìn ìgbà tí Demola Adepoju fi KSA sílẹ̀, before then, I think 78, Sunny Ade ti mú Abiodun Fatoke kúrò níbàdàn lọ sẹ́kọ̀ọ́ láti join ẹgbẹ́ African Beats. Ẹ̀ tí ń fọgbọ́n jí Demola Adepoju o pé in case tí aláyé bá máa sá lọ kí replacement lè wà. Àwọn band tó ṣì ń lu Hawaiian ṣe wà ó mọ̀ play wọn ò pọ̀ bíi tàtijọ́ mọ́. Mọ̀ bóyá láyà dis gan bóyá àwọn gan ṣì lè ta bóyá wọ́n ṣì lè play pedal steel tó dà pé kí iná tún gbé dání nsìn. Kí lórúkọ kí ni instrument wọn tó ń wá láti Senegal yẹn. Àwọn Yusindo ló ń lò ní Senegal. Kora lórúkọ ẹ̀. When was the last time in the history of Nigerian music tí wọ́n introduce new instruments sínú any style of music? Jazz drums àbí drum sets ó ti wọnú Fuji tipẹ́ láti 79-80. Saxophone tipẹ́ even trumpet tipẹ́. Jẹ́ pé ó dàbí ẹni pé the same style of music náà la ṣì ń gbọ́ láti jọ ẹ̀. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ò fi bẹ́ẹ̀ sí wọ́n kàn modify bọ́n ṣe ń play ẹ̀ ni. Juju music ayé àtijọ́ in the 60s guitar kan ìgbà tó yá wọ́n sọ guitar di méjì ìgbà tó yá wọ́n introduce drums tó yá wọ́n gbé gángan wọ̀ because originally àwọn bíi àwọn bongos tom náà ń lò pẹ̀lú bass drum later wọ́n introduce bass guitar sínú Juju music. Same instrument ni Fuji àti Juju ń lò lẹ́nìí. Ṣé kò sí àwọn musicians tó mi fẹ́ lo creative ó lè lọ harsh jù? Ṣé kò sí àwọn musicians tí bá ń sọ̀rọ̀ nípa musicians mi ò sọ̀rọ̀ nípa àwọn band leaders. Mo ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tí wọ́n ní passion fún instruments lóríṣiríṣi tí wọ́n dẹ̀ introduce ẹ̀ sínú àwọn music wa tó ń exist láti change form ẹ̀. Bob Aladeniyi wọ́n ti experiment pẹ̀lú Afro Juju ní 1975. Ó ń bá bọ̀ yìí. Demola Adepoju sọ fún mi nínú interview kan. Wọ́n ní pé orin King Sunny Ade ọdẹ mà ti pògìdán sóko wípé àwọn làwọn ní orin náà. Wípé ẹnìkan ló lọ jí Káyọ̀dé Dòsùnmú tí mo sọ lẹ́ẹ̀kan ló lọ jí níbi táwọn ń kọ orin àwọn sí tó lọ tà fún KSA tó gbowó. Bàtà wọn dẹ̀ rí pé ó ti tà àwọn lọ bá KSA pé orin àyẹn àwọn ò gbọ́dọ̀ lò. Káyọ̀dé Dòsùnmú ti gbowó ẹ̀ eventually wọ́n ṣáà lo orin náà and the rest is history. Proof
wọ́n ní ṣe mo rí pé kò sí àwọn yàn nínú side yẹn mo ní màá lọ gbọ́ láti find out wọ́n ní kò sí ń bẹ̀ wọ́n nítorí pé njọ́ táwọn dé studio táwọn máa record àwọn ti sọ fún wọn pé wọn ò gbọ́dọ̀ lo orin ọdẹ ti pògìdán sóko kí orin yẹn gangan náà fi ṣíde àwọn wá revolt àwọn bínú wọ́n fi kọ side yẹn láti bẹ̀rẹ̀ dé Paris ní London nígbà tí wọ́n record wọ́n láwọn ò play tín sínú ẹ̀ kí n káwọn máa solo àwọn kan wo gbogbo wọn ni and so the rest is history.